Rotimi Ayọ̀délé Òjífínní ojúmọ́ tó mọ́ lóde tó ní ojúmọ́ rẹ ni ojúmọ́ tó mọ́ lóde kó sàn ọ̀ṣọ́wọ́ ire gbogbo àìtètè ní ikú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ aya rẹ̀ ló gbé mi wá bí ó ní wá mọ́ bá mi kì í fi ayé mi ìjà rẹ̀ ló ti wá. ẹ̀rí Philippians orí 4 ẹsẹ̀ 4 ń lọ sọ pé ẹ máa yọ̀ nínú Olúwa nígbà gbogbo mo tún wí pé ẹ máa yọ̀. ọkàn mi yọ̀ nínú Olúwa torí ó jẹ́ ìyè fún mi òun rẹ̀ dùn púpọ̀ láti bọ̀ adùn ni láti rojú rẹ̀ èmi yọ̀ nínú rẹ̀ èmi yọ̀ nínú rẹ̀ gbàgbọ́ yóò fi ayọ̀ fún ọkàn mi torí èmi yọ̀ nínú rẹ̀. ọmọ làbẹ́kẹ́ bíbí làbíṣù mọ́kò òròmọdé bí aláràgbà yíra èmi lápá déédéé mọ́kúta. Rotimi Ayọ̀délé Òjífínní dẹ́kun máa ń gbẹ́sẹ̀ bàtà níkọ̀ ọdún ẹ̀ lóde ọ̀túnṣọdún èyí ná. àjọ péjú ṣe tẹ̀mí ní lágbára ọ̀dọ́wọ́n ọba. aya rẹ̀ ìbùkún Òjífínní ló gbé mi wá bí ó ní wàá máa bá mi kí sweet potato mi my darling my honey ó ní wàá máa bá mi kí kí ayé mi ò ní sọ ọdún lọ́wọ́. ó ti wáyá nínú ilé bàbá rẹ̀ ìjà rẹ̀ ní ṣẹlẹ̀ o lẹ́ọ̀mọ ẹlẹ́wẹ̀ òbí kámẹ́rà júfin ọmọ ẹlẹ́yìn kùnlé àdéwé ṣebí bí wọ́n ti ń kórìkì bàbá rẹ̀ ni ọmọ ẹlẹ́wẹ̀ òbí lápọ̀tàbó ọmọ olómi àjòjì ò wẹsẹ̀ àjòjì kọ́ bá wẹsẹ̀ níbẹ̀ adọ́ni ẹ̀bọ̀ra lẹ́ọ̀mọ afọ̀ tó ń jó gángan Rotimi Ayọ̀délé Òjífínní ìwọ lọ́mọ afọ̀ tó jó gángan ọmọ àfòsì jó bẹ́ẹ̀ dù ọmọ òkúlù tún fọ́jẹ́ kẹ̀kánú ògo ọmọ òkúlù tún balẹ̀ fọ́ yáríyárí ṣebí bí wọ́n ti ń kórìkì bàbá rẹ̀ ni. máa gbọ́ o ìran bàbá rẹ̀ kì í bọ eégún ọlọ́fin lòrò tí wọ́n ń bọ nínú ilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. owó bàbá tolúwa ni mí owó bàbá ìyanu olúwa owó bàbá olúwa pa mí lẹ́rìn ayọ̀ ọdún èyí tẹ́ ẹ ṣe léyìí ò ní jáde mọ́ lọ́lọ́lọ́hùn ọba. aya rẹ̀ mọ rírì rẹ̀ ló ṣe gbé mi wá bí ó ní ẹ bá mi pọ́n ọkọ mi lé ẹ bá mi pọ́n Rotimi lé o ìfẹ́ mi ìdùnnú mi ti ṣúgà ìmáìtì ẹ bá mi pọ́n Rotimi lé ẹ bá mi pọ́n ọkọ mi lé ìfẹ́ ayé mi ẹ bá mi pọ́n ọkọ mi lé o my sugar honey ìfẹ́ mi okay now ìdùnnú mi ti ṣúgà ìmáìtì ẹ bá mi pọ́n ọkọ mi lé. ẹni Olúwa ṣe lóore dà ọ̀nà wá sókè ó ṣe mí o ó ṣe mí o mo dúpẹ́ lọ́wọ́ Jésù olùgbàlà o hallelujah mo wá dúpẹ́ ènìyàn ló ń kọ́lé alájà mẹ́fà tó jáde láyé mo dúpẹ́ lọ́wọ́ Jésù olùgbàlà o. Olúwa máa ń ṣe ń wò bàbá mi máa ń ṣe ọ̀jàre Oyè o Olúwa máa ń ṣe ń wò Olúwa máa ń ṣe ń wò bàbá mi máa ń ṣe ń wò. oyè o Olúwa máa ń ṣe ń wò láyé Rotimi Ayọ̀délé bàbá mi máa ń ṣe ń wò. oyè o Olúwa máa ń ṣe ń wò ní ọ̀nà àdúrà ni mo mọ̀ bàbá mi máa ń ṣe ń wò. oyè o Olúwa máa ń ṣe ń wò ọmọ Jésù ni mo jẹ́ o bàbá mi máa ń ṣe ń wò. oyè o Olúwa máa ń ṣe ń wò bóyá ayé oníyọ̀rẹ́ ayọ̀ ayé oníyọ̀rẹ́ ayọ̀ erékù mẹ́rẹ̀ẹ́jà ayọ̀ erékù màdìyẹ. ayọ̀ ayọ̀ àgbẹ̀ mi wá ṣètò mọ́rẹ̀lú àdúgbò mi ṣètò rẹ̀ kóso bàbá kí akéwì lè mi jẹ́ èmi lọ́mọ kékeré àwọn tí fẹ̀nú kọrin